Ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ wa. Ọ̀dẹ̀ ọ̀dùn bí? Ṣé dáadáa la bá yín? Yorùbá Nation ní ariwo tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní pa báyìí o. Lọ́mọdé, lágbà, ní kúkúrú ni o, ní gígùn ni o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti wá rí báyìí, wọ́n ti rí dájú wípé Yorùbá Nation nìkan ló lè ṣe. Wọ́n ti wá rí báyìí wípé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti rí rògbòdìyàn tí ó ń bọ̀ lọ́jọ́ iwájú. Lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti rí rògbòdìyàn tí àwọn Fúlàní yìí tí wọ́n fẹ́ dá sílẹ̀ sí ilẹ̀ wa. Lẹ́yìn tí àwọn ènìyàn ti rí wàhálà àti ìdààmú tí ó ń ṣẹlẹ̀ ní location 419 yìí, tí àwọn Fúlàní ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn ọmọ Yorùbá gbé lọ́tùn lósì, tí ebi burúkú sì bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ ènìyàn, tí ọ̀pọ̀lọpọ̀ agboolé ti ń rí, tí wọ́n sì ti ń rí wípé tá a bá tètè fohùn yóò burú púpọ̀. Tí a bá tètè fohùn sílẹ̀, àwọn Fúlàní yìí wọn yóò tẹra mọ́ pípa àwọn ènìyàn lọ́tùn lósì. Ẹ̀yin náà ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan tí àwọn Fúlàní yìí tí wọ́n ti ń ṣe kò sí ẹnikẹ́ni tó ń bá wọn wí. Gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa àwọn èèyàn lósì, kò sẹ́ni kankan tó sọ̀rọ̀. Lẹ́yìn tó tún fi wá jẹ́ wípé gbogbo wa ti sọ láti lẹ̀ pé àwọn ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Lẹ́yìn tá a dẹ̀ tí wá fi lẹ̀kẹ̀ sí ìdí ọmọ tiwa báyìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó tún bọ̀ sí ní ṣẹlẹ̀ ní o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti wá sọjí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ni wọ́n ti jáde, wọ́n ti fohùn sílẹ̀ wípé àfi tí ààrẹ Bola Ahmed Tinubu bá pín ìlú yìí o, ìlú yìí ò lè rọgbọ. Àfi tí ààrẹ Bola Ahmed Tinubu tí wọ́n bá ṣe ohun tí àwọn ọmọ Yorùbá fẹ́, ìyà yìí ó léwu púpọ̀ o. Bẹ́ẹ̀ ni, ó léwu gidigidi. Ní báyìí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti sọ̀rọ̀ síta, wọ́n ti pariwo síta pé bàbá wa President Tinubu, a bẹ̀ yín ni o, ní orúkọ Jésù Kristi Olúwa wa, ẹ bá wa fi Sunday Igboho sílẹ̀. Ẹ bá wa fún Sunday Igboho ní total freedom. Ẹ má jẹ́ kí àwọn Fúlàní yìí kí wọ́n pa wá tán. Ẹ jẹ́ kí Sunday Igboho kó jáde tán. Sunday Igboho ò jalè, bẹ́ẹ̀ ni kò sì pa ènìyàn. Tí ẹ bá tú Sunday Igboho sílẹ̀, tí ẹ bá túlẹ̀ fún wa, orúkọ yín ò ní parẹ́. Orúkọ yín máa wà nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá Nation. Ẹ jọ̀wọ́, a bẹ̀ yín ni o, a bẹ̀ yín ni sà. Olúwa yóò máa tì yín lẹ́yìn. Àmín. Yorùbá Nation no going back. Yorùbá Nation forever. Yorùbá Nation is the only solution. Nǹkan tí àwọn ènìyàn ń pariwo nìyẹn o. Bàbá Bola Ahmed Tinubu, ẹ̀bẹ̀ rèé tí àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ yín. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa jẹ́ kí olóyè Sunday Igboho kó gba òmìnira. A fẹ́ kí olóyè Sunday Igboho kó padà sí ìlú yìí. Àwọn Fúlàní gan mọ̀ wípé olóyè Sunday Igboho kò ṣe àwọn. Ẹ̀yin gan fúnra láyín ẹ mọ̀ kí ló wá dé. Yorùbá ni yín,
ó yẹ kẹ́yin náà dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀, kò dẹ̀ ṣe pé ẹ mọ̀ o, àmọ́ àwa mọ̀ pé Ọlọ́run Elédùmarè yóò mí sí yín nínú. Kí ni àwọn Fúlàní ìbá ti fún yín tó fi jẹ́ wípé ẹ wá ń jẹ́ kíkiní yìí tẹ́ ń fàágùn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n ti jáde síta tí wọ́n ti pariwo síta pé a mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu àwọn gan wọn ń ṣẹran rírọ̀, kò ń ṣe pé àwọn gan wọn nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ń fà á tí kinní yìí tán fi ń fàágùn. Wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá jù, wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá, bọ́n ṣe ń pa wọ́n lọ́tún ni wọ́n ń pa wọ́n lósì. Ẹ dákun ẹ dábọ̀, ẹ ṣàánú wa, ẹ má jẹ́ káwọn Fúlàní yìí, ẹ má jẹ́ kán pa wá tán. Ariwo tí gbogbo àwọn ọmọ Yorùbá ń pa rèé. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ la abẹ̀yìn ni sà. Yorùbá nation la fẹ́. Àwọn ọmọ Yorùbá dẹ̀ tuntun jáde síta, wọ́n ti pariwo síta pé a fẹ́ kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n parí àléfà tí wọ́n wà yìí kí wọ́n tó declare Yorùbá nation, because ó máa léwu gidi tá bá lọ ń dúró kí wọ́n kọ́kọ́ parí. Ó máa léwu. Ìgbà la fẹ́ ṣe léyìí dà. Ọdún kan la ṣì ń lò lọ yìí táwọn èèyàn ń kú lọ́tún tán ń kú lósì. Ká tó wá ṣẹ̀ṣẹ̀ àdúró ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún kẹjọ lọ́hùn. Àwọn ọmọ Yorùbá wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ dákun ẹ dábọ̀, ẹ ṣàánú wa, ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá. Ariwo tí wọ́n ń pa rèé. Yorùbá nation no going back ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, nítorí pé àwọn ọmọ Yorùbá ti mọ̀ wípé àwọn Fúlàní yìí wọn ò bá wa ṣeré o. Eré kí lajá ń bẹ́kùn ṣe. Yorùbá nation no going back. Yorùbá nation is the only solution. God bless Yoruba land. Yoruba sovereign nation, no retreat, no surrender, no going back. All right, my brother, my sister, this is exactly what is actually reaching us. Everyone is out shouting, we want Yoruba nation. We want our total freedom. Everybody is lamenting that it is time Yoruba sovereign nation must regain its own self-freedom, because enough of suffering and smiling, enough of wallowing in abject poverty. Thanks to our icon hero and the legend Chief Sunday Majasola Adisa Adeyemo aka Igboho Osha Onkutebu Alapaji1 Jekomo Professor Stephen Emeritus Adebanjo Akintoye and then others who we didn't know their names. By the power of our ancestors, we will get to our destination, Yoruba sovereign nation, by fire, by force. Baba Akintoye, may you live long, may your life be long, and may you live long to witness Yoruba nation. Amen. Yoruba nation now, Igboho is our voice. Baba Akintoye, may you live long, and the Yoruba nation will be witnessed by you. All right, my brother, my sister, everybody has talked about total freedom for Yoruba nation, and then exactly what it is. Yes, and then this is exactly what we are talking about. Baba God, now your hand with day. All right, until I come your way, Yoruba nation, no going back. If this is your first time, my brother, my sister, reaching out to us on this channel, please try as much as possible to subscribe and share, like. Until I come your way next time, I say bye for now.